àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀ bá ọmọ wí ní kékeré akẹtàn sáré lórí ọmọ náà tó bá dàgbà tẹnu ò ká mọ́. ẹ ǹlẹ́ gbogbo lé o, ṣàlàáfíà lẹ́wà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín? Ní ìlú kan a ní bàbá àgbàlagbà tí ọmọ rẹ̀ gbé ní ọ̀dọ̀ rẹ̀. Orúkọ ọmọ rẹ̀ yìí òun náà ni Túndé. Túndé fẹ́ràn láti máa gun igi àgbálùmọ̀ àwọn tó ń gbé ní ilé kejì ọ̀dọ̀ wọn. A máa sọ igi lu àwọn àgbálùmọ̀ yìí. Àwọn tí wọ́n ń gbé ní ẹ̀gbẹ́ ilé wọn máa sọ fún bàbá Túndé wípé ẹ bá Túndé wí. Bàbá yìí á dá wọn lóhùn, ẹ fi sílẹ̀, ọmọdé ni, ẹ fi sílẹ̀, báwọn ọmọdé ṣe máa ń ṣe nìyẹn. Nígbà tí ó yá, Túndé bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní lọ sí oko olóko, ó bẹ̀rẹ̀ sí ní mú nǹkan wọn. Ọ̀rọ̀ yìí wá tó bẹ́ẹ̀ gẹ́, ó wá di wípé bàbá yìí á máa lọ sí ilé láti lọ máa kí àwọn ènìyàn wípé kó má bínú, kí wọ́n jọ̀ nítorí ìwà tí ọmọ òun wù. Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán ẹbọ ni yóò máa gbà. Ẹ fi sílẹ̀, ìwà ọmọdé ló ń wù, ẹ má fi sílẹ̀, kò ń ṣèwà ọmọdé. Ọmọdé pàápàá ó mọrú ìwà tó ń wù. Nígbà tí àwọn ọmọ wa tí wọ́n bá ń ṣe nǹkan, ẹ jẹ́ kí a máa rí dájú wípé à ń bá wọn wí. Àkókò tí wọ́n yìí kéré, tí a ò bá wọn wí, tí a tọ́ wọn sí ọ̀nà tí ó tọ́, tó bá dàgbà tán kò sí nǹkan tí a máa ṣe sí i. Ilá kò kí ń ga ju onírè lọ. Ìdí tí ẹ fi jẹ́ àwọn òbí wọn òun náà ni wípé kí ẹ tọ́ wọn sí ọ̀nà tí ó tọ́ àti èyí tí ó yẹ. Ẹ̀yin òbí, ẹ̀yin ni ọ̀rọ̀ yìí bá wí. Pàtàkì jùlọ, ẹ má sọ wípé ẹ fi sílẹ̀ o, ọmọdé ni, nítorí wípé ẹ bá fi sílẹ̀ tó bá yá, ẹ̀yin lè máa sáré káàkiri lórí wọn. Ó dìgbà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀, a ò ní pàdé ayọ̀.